29th of April is most lovable and special de l'amour the days in the month of April. That's why most cute, fresh and sexy ladies are born on the 29th of April. It's April 29, balqis yemiadeiye +1 today. Happy birthday to you. Lẹ́wà láyé eré balqis mo bá ọ yọ̀ pé lọ́dún sí lónìí ó ọdún ayọ̀ ọdún rere ọdún dùnú ni ó jẹ́ fún ọ láṣẹ Èdùà. Bébí mẹ́rà ló ké sí mi lónìí ó pé mo kí àbúrò òun tòótọ́ ẹ̀jẹ̀ òun gangan Àbíkẹ́ Àdè ó ń pèèyàn kan gbòógì bí ẹgbẹ̀rún èèyàn ló jẹ́ fún òun ó wá ń pe okó ayọ̀jọ́ ìbí tòní ó wà nífẹ̀lẹ́ yìí ṣàṣìgbẹ̀yìn lókè èpè. balqis Àbíkẹ́ bẹ́bí Ìlọrin nílé Ìlọrin Àfọ̀njá lẹ́wọ̀n bàbá tó bí lọ́mọ. ará Ìlọrin òròlú Ìlọrin ẹ̀lẹ́ńbẹ̀ òun ọmọ Ìlọrin Àfọ̀njá ẹnu dùjú yọ ìlú tóbi tó òun ò léegun ò ẹ̀sìn léegun yìí kọ̀ọ̀kan lóru bẹ̀. ìlú táwọn fi kálámù dá wọn lẹ́kùn àmúṣe kọ́ńdúkọ́ńdú wọ ìlú lágbàdo kéwu ni wọ́n ké sàó lọ́tún amóyà ló sì ẹni máa fi kéwu gbẹrú ọmọ àfàdúrà gbọ́n rẹ̀ ọmọ òpó pọrọ bíi ti nìyí òpó pọrọ bìtì tí bẹlá èdè ọ̀yún wọ́n pò pé ògbọ̀rọ̀ wọn dá kọjú rẹ̀ síná iná ògbọ̀rọ̀ wọn pa kọjú rẹ̀ sómi omi ògbọ̀rọ̀ wọn pa fìpọ̀ tí lè lè ọtí lè wá ń kọ́ òun pa ìjà fífọ́ màlágídí ọmọ wo ni ògbọ̀rọ̀ yìí l'Àfọ̀njá wọn kọjú ọmọ ilé wa sógun ogun náà ló jàjà tẹ́ ìpadà wálé mọ́ Ìlọrin Àfọ̀njá ọmọ ẹnu dùjú yọ bẹ́ẹ̀ lọ́mọ òpó róṣọ òpó gbàjà ẹ̀ń lọ́mọ adìyẹ yógún òpó gún mọ ilé wa sọ pádìyẹ òpó ọmọ rẹ̀ wọ́n gbádìyẹ tàwọn ra wó adìyẹ yé méjì ó pà kan kó tó pàpọ̀ yòókù wọ́n tẹ pẹpẹ wọ́n gbáwó tà wọ́n rọ̀bọ̀ ìlọ̀bọ̀ lóṣù wọ́n gbọ́bọ̀ tà wọ́n rajá ìlàjà ń jẹ mí wọ́n gbájá tà wọ́n wá rọ̀yún lẹ́rú tó wọ́n wá pé kó gún yán ó pò òun mọ̀ yán gún wọ́n tún pé kó wá ro kà ó pò mọ̀ kà á rò ọ̀rọ̀ náà ni bàbá yín sọ sọ́yìn lọ́jọ́ sí òtẹ́ ìlúdòdò tó ń ṣọ̀ la ṣe sọ pé ará Ìlọrin èròlú Ìlọrin bẹ́ẹ̀ bá dọ̀yún ẹ bù mu bẹ́ẹ̀ bá dọ̀yún ẹ bù wẹ̀ tó rẹ́rù bàbá yín lòdù tó ń ṣọ̀ ní gbàgede Ìlọrin Àfọ̀njá ọmọ ẹnu dùjú yọ ẹ̀wọ̀n ọdún rẹ̀ lẹ́kọ̀ọ́ sí lónìí ó àlékún owó àlékún ọlá àlékún ni pẹ̀lú ẹ̀mí gígùn lọ́bẹ̀dẹ̀ yóò fi jí ìkí rẹ̀ o ìwọ ní báláyé fọwọ́ tí ó ọ̀dọ̀ rẹ̀ ò sì ní dín láṣẹ èdò àwòbọ́pọ̀ abálago báyìí dídún ní dùn yóò mọ̀ dùn fún ọ ni wàìsàn ní sọ lọ́jọ́ ikú ìjòsì ní jẹ́ ìpín rẹ̀ wà fọwọ́ páwò bẹ́ẹ̀ ni wà fẹ́rìkì jùbì. We wish you long life and prosperity.